ẹ jẹ́ tún mọ́ kíra wa káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa ẹwà èdè Yorùbá tàbí kí n pé àyọkà olóyin lórí ìkànnì yìí ẹwà èdè Yorùbá ìwé táǹkà lọ́wọ́ náà ni ògbójú ọdẹ nínú gbóòórùn mọ́lẹ̀ orí karùn-ún náà la ṣe wà àkọlé tí mbẹ́mbẹ́ àwọn èrò òkè láǹgbòdo àwọn èrò òkè láǹgbòdo kò rọrùn fún wa láti kà tán lẹ́ẹ̀kan náà ǹdí nìyí tí mo fi ṣẹ̀ sí méjì eléyìí túmọ̀ sí pé abala a ó wà abala b ó wà ó jẹ́ orí karùn-ún ọ̀nà méjì ńlá pín sí ẹ ti gbọ́ bí tí a bá abala a dé tá a bá ọ̀nà kínní orí karùn-ún dé mi tí mo láti tẹ̀ síwájú òun náà ni ṣùgbọ́n nítorí ọmọ pé ìbáṣepẹ́ a ní òye jù báyìí lọ ni àbá sin òun náà ní ọ̀nà tí ó dára ju èyí ni lọ. kò pẹ́ lẹ́yìn èyí ìmẹ̀ta àti dánidúró nu kò pẹ́ lẹ́yìn èyí nígbà tí èrò kan déédé sọ sí mi nínú mo rántí obìnrin tí ó yọ mí nínú ìtìmọ́lẹ̀ àgbákò nígèlò mo sì mú tùràrí nínú àpò mi mo dá iná mo sì bẹ̀rẹ̀ sí í jó mo pè é kí ó ti ilẹ̀ jáde wá nípa ìrú ọdẹ láìpẹ́ ó yọ láti inú ilẹ̀ lọ́kánkán mo sì wí fún àwọn ẹgbẹ́ mi báyìí pé wò ó obìnrin tí ó yọ mí nínú ìtìmọ́lẹ̀ àgbákò ló ń bọ̀ ni ìrànlọ́wọ́ ni orúkọ rẹ̀ ń jẹ́ nígbà tí òun náà sì súnmọ́ mi ó ní àkàrà oògùn èmi nìyí ń ṣe tí ìwọ fi ń pè mí èmi náà sì kó ẹjọ́ ba ilẹ̀ mo rò fún bí ìyọnu láti dé bá wa tí a wá ọ̀nà títí tí a ò lè yọ jáde láti odidi ọjọ́ mẹ́ta àti gbé elégbèdè ọdẹ ti gbọ́ ọ̀rọ̀ tí àwọn ẹyẹ méjì kan ń sọ tí a sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn àti pé nítorí èyí náà ni mo ṣe pé ti ilẹ̀ jáde kí ó bá lè gbìyànjú yọ wá nínú àhámọ́ náà ìrànlọ́wọ́ fi etí sílẹ̀ ó gbọ́ gbogbo ohun tí mo sọ bí mo sì ti parí ọ̀rọ̀ mi tán ó wí fún wa kí a tẹ̀lé òun a sì tẹ̀lé gbogbo igi tí ó ti yí wa ká sì bẹ̀rẹ̀ sí yà kúrò lójú ọ̀nà bí gbogbo wa ti ń kọjá lọ láìpẹ́ àtúnjá sí ọ̀nà òkè láǹgbòdo níwájú òun pàápàá sì bá ọ̀rìn kìíní gba ayé rẹ̀ lọ a ò rìn jìnnà jù bẹ́ẹ̀ lọ lẹ́yìn èyí títí ilẹ̀ fi ṣú tí a sùn ẹ̀ ló lókè àìké ní òwúrọ̀ ọjọ́ kejì ni a ti fi ẹsẹ̀ sí ọ̀nà tí a ń lọ a ò sì tètè rí ìyọnu kan bí kò ṣe ìgbà tí ó di bíi déédéé agogo 10 àbọ̀ tí a rí ọkùnrin kan níwájú wa orúkọ ẹni tí ń jẹ́ ẹ̀rù ńgbà já rí ọkùnrin yìí àyà wa já nítorí orí mẹ́rin ni ó ní ọ̀kan dàbí orí ènìyàn ó kọjú sí ìlà oòrùn ìkejì dàbí orí kìnìún tí ó bá ní ibùba òun kọjú sí ìwọ̀ oòrùn ìkẹta dàbí orí ejò ńlá tí ó ń yọ ahọ́n lé ẹnu tí ó sì ń pa oró jáde èyí tí ń wo ìhà gúúsù ẹ̀kẹrin tí ó sì dàbí orí ẹja olóró ẹnu ẹni tí iná ńlá ti ń jáde wo apá àríwá onírúurú ejò ni ó yí ọkùnrin yípo ọ̀pọ̀lọpọ̀ àkekèé sì fi èjìká rẹ̀ ṣe ilé bẹ́ẹ̀ ni irun bò ó lára bí aṣọ àwọn oyin àti agbọ́n ní ọ̀kẹ́ àìmọye ń fò yí káàkiri òun á sì máa fi ọwọ́ pa wọ́n bí ó bá ti ń rìn lọ bí ó sì ti ń bọ̀ ni atẹ́gùn ńlá bẹ̀rẹ̀ sí fẹ́ tí gbogbo igbó sì ń pariwo àwọn igi àti ọ̀pẹ sì bẹ̀rẹ̀ sí ké wípé ẹ̀rù ń bọ̀ wá sí orí àwọn ọmọ aláìgbọràn idà ọwọ́ Ọlọ́run ni òun ṣe láti gé àwọn olórí kunkun kúrò kí wọn kí ó má bàa di àbàwọ́n sínú ayé òun ìjáyà ni ọkùnrin náà jẹ́ ńgbà tí ó sì rí wa ó dúró ó ń wò wá kàkó àti elégbèdè ọdẹ sì súnmọ́ láti bájà ṣùgbọ́n wọn ò lè dé ọ̀dọ̀ rẹ̀ títí oyin àti agbọ́n fi lé wọn padà wọ́n gbìyànjú ní oríṣiríṣi ìgbà ṣùgbọ́n kò ṣeé ṣe ìfòyẹ́ mú ọfà rẹ̀ ó ta á sí ṣùgbọ́n kò rán olókòlókò wá sa ipá ṣùgbọ́n a kò rí igbé ṣe níkẹyìn ni ìmádò yìí sọ fún olóńyọ̀ pé kí ó kọrin arò sí i kí ó má ṣe kọrin èyí tí iná yóò fi máa yọ tàbí tí èéfín yóò fi máa rú ṣùgbọ́n kí ó kọrin àánú tí ọkùnrin náà yóò fi lè ronú nípa wa tí àánú wa yóò fi ṣe olóńyọ̀ sí bí ìmádò yìí ti wí ó bẹ̀rẹ̀ mú orin ó ń kọ ó sọ bí Ọlọ́run ti ṣe dá ọ̀run ayé tí Ọlọ́run sì fẹ́ràn àwọn ènìyàn tó bẹ́ẹ̀ tí òun pàápàá fi máa ń bẹ àwọn ènìyàn rẹ̀ wò bí ọ̀rẹ́ tí ó sì jẹ́ pé ẹ̀ṣẹ̀ ni ó lé Ọlọ́run sá kúrò tí kò fi wá mọ́ gbogbo ènìyàn sì bẹ̀rẹ̀ sí sá fún ẹ̀ṣẹ̀ nítorí òun búburú ni àti bí ẹni tí ó bá ń di ẹnìkejì rẹ̀ lọ́wọ́ tí ó jẹ́ ẹlẹ́ṣẹ̀ pátápátá tí Olúwa sì ti wí pé ó yẹ kí a so ọlọ́mọ irú ẹni bẹ́ẹ̀ lé ọrùn
kí a gbé e sọ sí inú omi òkun àti bí ìrìn àjò wa ti jẹ́ nítorí àìtí ṣe ìlú wa ní rere èyí tí inú Ọlọ́run dùn sí jọjọ. Ó sì tún kọrin nípa ọ̀pọ̀lọpọ̀ ìyà tí ó ti jẹ wá sẹ́yìn, irú èyí tí ojú kò tí ì rírí, tó bẹ́ẹ̀ tí bí ìdènà kan bá tún dé tí ó jẹ́ pé Ọlọ́run ọba nìkan ni ó lè yọ ni. Bí ó ti ń kọrin ni ó ń fi ògìdì kọ̀ọ̀kan aláàrin, ńgbà tí ó sì ti pẹ́ ni a rí i tí ẹ̀rù kiri mọ́lẹ̀ ó sá lọ. Báyìí ni a fi orin lásán lé ẹni tí ìbọn àti ọfà kò ká lára, nítorí ohun tí a fi ẹ̀ṣọ́ mú kì í bàjẹ́, ohun tí a fi agbára mú ní ilé ni lára kókókó. A kọjú sí ọ̀nà a tún lọ, a sì rìn títí ó fi dé pé ilẹ̀ ń ṣú tí ẹyẹ agbé ń ké. ńgbà tí a sì dé ibì kan báyìí, a dúró, oníkòlòkò sì fi ẹ̀yìn lé ibikíbi tí ó bá rí a sùn lọ. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé a jí ní àlàáfíà ní òwúrọ̀ ọjọ́ kejì, a sì tún kọjú sí ọ̀nà wa. Ó tó ìwọ̀n agogo 2:30 òwúrọ̀ gírí ni a dé ìlú kan báyìí. ńgbà tí a sì fẹ́ wọ inú ìlú náà, a ṣe àkíyèsí àkọlé yìí ní ẹ̀gbẹ́ ilẹ̀kùn odi ìlú náà. Ògòǹgò bàbá ẹyẹ, olórí ẹyẹ màrí o. Ẹlẹ́dàá kò kọ̀ kí ẹnikẹ́ni pa ẹyẹ jẹ, ẹlẹ́dàá kò kọ̀ kí ẹnikẹ́ni fi ẹyẹ ṣe ohun rere, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ti pa ẹyẹ láì nídìrí kò gbọdọ̀ wọ inú ìlú wa. Àṣé ìlú àwọn ẹyẹ ni, Ògòǹgò ni ọba wọn. Bí ènìyàn bá wọ ìlú yìí, bí olúwa rẹ̀ bá sì ti pa ẹyẹkẹ́yẹ láì nídìrí tàbí ó ti fi ìyà kan jẹ ẹyẹ láì nídìrí, wéré bí ó bá ti wọ ibẹ̀ ní nǹkan pupa bí ẹ̀jẹ̀ yóò jáde hàn ribiti síwájú olúwa rẹ̀. Onítàn pàápàá sì lè ṣàìmọ̀. ńgbà tí àwa wọ ibẹ̀ a kò mọ nǹkan kan, níwọ̀n ìgbà tí ó sì ti jẹ́ pé gbogbo wa ni a ti sọ òkòlù ẹyẹ rí ńgbà tí a wà ní kékeré tí a sì ti pa wọ́n ní àìnídìrí. Nǹkan pupa wọ̀nyí hàn síwájú wa, a kò sì mọ nǹkan kan títí àwọn ọlọ́pàá wọn fi mú wa tí wọ́n kó wa lọ síwájú Ògòǹgò bàbá ẹyẹ. Ògòǹgò tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yàtọ̀ sí irú Ògòǹgò tí a ti máa ń rí káàkiri ní ilé. Ẹnu ọrùn sí ìsàlẹ̀ nìkan ni ó fi jọ ti ẹyẹ, ìyókù bíi ti ènìyàn lórí. Orí rẹ̀ tóbi tó ti ènìyàn, ó sì pa ní àárín òǹdàn kòòrò. Ọrùn rẹ̀ gùn ju ọrùn Ògòǹgò ti ilé lọ, kò sì tóbi púpọ̀, nítorí nígbà tí ó bá jókòó ọrùn náà á kájọ ní ìlọ́po. Orí á sì yọ láàrin rẹ̀ á máa dán kòòrò. ńgbà tí ó rí wa ó wí tìpínú pé ta ni ẹ̀yin wọ̀nyí? Níbo ni ẹ ti wá? Níbo ni ẹ sì ń lọ? Dájúdájú olè ni yín, àmì ọlọ́ṣà ń bẹ níwájú yín. Nítorí náà ẹ ṣe gírí, kí oníbàǹtẹ̀ sán bàǹtẹ̀, kí oníṣòkòtò fún ṣòkòtò. wọ́n hàn yín lè mọ̀ lónìí. Iṣẹ́ 3 lẹ ó ṣe fún mi. Bí ẹ kò bá sì lè ṣe wọ́n, pípa ni n ó pa gbogbo yín jẹ. Inú gbé Kàkó púpọ̀, ó sì fẹ́ sọ̀rọ̀ akọ, ṣùgbọ́n Ìmádòyé pa á lẹ́nu mọ́. Ìmádòyé sì wí fún Ògòǹgò lésì báyìí pé àwa kò wá láti jalè rárá o, a ò sì wá láti ṣe ẹnikẹ́ni ní ibi. Òkè Láńgbòdo ni a ń lọ, bí ẹ bá sì ní iṣẹ́ kíṣẹ́ láti fún wa a ó ṣe é, ṣùgbọ́n a kò fẹ́ kí ẹ bá wa jà, ọ̀rẹ́ yín la fẹ́ ṣe. Ó dàbí ẹni pé inú ọba yìí rọ̀ díẹ̀ nígbà tí ó gbọ́ ọ̀rọ̀ Ìmádòyé. Ó sì wí fún wa pé iṣẹ́ ìkíní tí a ó kọ́ ṣe ni pé a ó yan nìkan nínú wa tí yóò bá ẹranko ńlá kan jà tí ó wà nínú ilé òrìṣà bàbá òun. Ẹranko náà dàbí aláǹgbá, ṣùgbọ́n ó tóbi tó géńdé mẹ́rin, ó sì ní ìwo kan lórí. Ìwo náà gùn tó ẹsẹ̀ bàtà 2, ó le bí irin, ṣóńṣó ni orí rẹ̀ sì ń rí. Ṣóńṣó ni orí rẹ̀ sì rí. Nígbàkigbà tí ó bá fẹ́ pa ohun ọdẹ rẹ̀, ìwo náà ní fi gún, kì í sì tà sí ohunkóhun tí ẹranko yìí bá fi gún. Ẹ̀ẹ̀kan ni ọba pàápàá máa ń rí ẹranko náà lọ́dún, pẹ̀lú ògèdè pẹ̀lú ògùn náà ní sì fi rí i. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀, Kàkó ti mọ ọdẹ ṣe púpọ̀ nínú igbó ńlá. ńgbà tí ọba yìí sì ṣe ìbéèrè rẹ̀, wéré ni Kàkó bọ́ sí òde. Ó ní òun ni kí wọ́n jẹ́ kí ó lọ bá ẹranko náà jà. Eléyìí ya Ògòǹgò lẹ́nu, àánú rẹ̀ sì ṣe é, nítorí Kàkó jẹ́ arẹwà ọkùnrin. Ó sì gbọ̀nlẹ̀, ẹnu èjìká rẹ̀ sí òkè ni ó sì fi ga ju gbogbo wa lọ. Ṣùgbọ́n nígbà tí Ògòǹgò ti rí i pé ó ti pinnu lọ́kàn rẹ̀ àti lọ, ó fi sílẹ̀ kí ó lọ nírètí pé ńgbà ni yóò ti bá ikú rẹ̀ pàdé. Ẹ̀rù bà àwa náà pàápàá, tẹkuntẹkun la sì fi tẹ̀lé e lọ. ńgbà tí a dé ọ̀hún, tí a wọ inú ilé òrìṣà náà tán, Ògòǹgò mú wa lọ sí àgbàlá ńlá kan nínú èyí tí onírúurú igi eléso ń bẹ níwájú wa gan. Bí a ti wọ inú àgbàlá náà, ní ọ̀nà tóóró kan lọ́rùn gbọ̀ndàn sí ilé kékeré kan
tí ó wà lọ́kànkán tí ó jìnnà tó ìṣẹ́jú méjì sí wa. Ilé ẹranko náà ni èyí ni. Ẹranko tí à ń wé yìí a máa sọ̀rọ̀ bí ènìyàn. Bí ó sì di bí àṣírí àgbàlá náà ni ó bá ti ránṣẹ́ sí i pé òun wá mú ẹnìkan fún un láti pàjẹ́ ni. Bí oníṣẹ́ yìí ti ń jíṣẹ́ tán ni òun náà yọ nínú ilé rẹ̀. Nígbà tí gbogbo wa sì rí ní ọ̀kánkán, olókòlòkò sá lọ, ọba pàápàá sá pẹ̀lú, ṣùgbọ́n Kàkó dúró. Iwájú igi kan báyìí ló dúró sí tí ó fi ẹ̀yìn ti igi náà. Nígbà tí ẹranko yìí sì rí i, ó fi òpópó ọ̀dọ̀ rẹ̀ sí ọ̀nà. Bí ó ti kù díẹ̀ kí ó dé ọ̀dọ̀ rẹ̀, ẹranko náà fò pẹ̀lú agbára láti fi ìwo rẹ̀ gún pa, ṣùgbọ́n Kàkó bẹ̀rẹ̀. Lákòókò náà ẹranko náà sì kan ìwo rẹ̀ mọ́ igi, ó wọlé ṣinṣin. Nígbà tí Kàkó rí i, inú rẹ̀ dùn. Dípò tí ìbá sì bẹ̀rẹ̀ sí sá ẹranko náà lọ́gbẹ́, ó gbé òkúta ńlá kan, ó bẹ̀rẹ̀ sí gbá ní orí mọ́ igi kí ìwo rẹ̀ bá lè túbọ̀ wọlé dáadáa. Lẹ́yìn èyí ni ó fa kùmọ̀ rẹ̀ yọ, ó sì lu ẹranko náà ní kùmọ̀ pa. Bẹ́ẹ̀ ni ó pa ẹranko búburú yìí. Nígbà tí ó sì jáde nínú igbó òrìṣà náà, ẹ̀rù bà àti ènìyàn àti ẹranko, Ògòǹgò sì kan sáárá sí i. Iṣẹ́ ìkíní parí, ṣùgbọ́n ó kù èkejì. Ó bá àwọn ẹyẹ yìí pé Ìmádòye, ó sì wí fún un kí ó sọ fún wa pé òun fẹ́ kí ẹnìkan nínú wa múra àti bá àwọn ewin ilẹ̀ jà. Àwọn ewin wọ̀nyí a máa gbé inú ilẹ̀, wọn kò sì ga ju ẹsẹ̀ bàtà kọ̀ọ̀kan lọ. Olókòlòkò a máa mú pàṣán kékeré lọ́wọ́, wọ́n sì pọ̀ jọjọ. Ìmádòye fẹ́rẹ̀ má tí ì sọ ti ẹnu rẹ̀ tán. Nígbà tí Kàkó bọ́ sí òde tí ó tún wí pé òun yóò lọ bá wọn jà, gbogbo wa kọ̀ kí ó lọ, ṣùgbọ́n ó fi dandan lé. Níbi tí àìtí ń ṣe àríyànjiyàn náà ni obìnrin ọ̀rẹ́ wa nì dé ìrànlọ́wọ́ tí ó yọ mí nínú ìtìmọ́lẹ̀ àgbákò. Ó gbé àpò kan báyìí lọ́wọ́, ó sì wí fún wa kí á jẹ́ kí Kàkó lọ, a sì gbà sí i lẹ́nu kí Kàkó tó lọ. Obìnrin yìí gbé àpò apá rẹ̀ fún, ó sì wí fún un pé bí àwọn ewin náà bá ti dé kí ó yára bu yanrìn tí ń bẹ nínú àpò náà kí ó dà lù wọ́n, àti pé bí ó bá ti ṣe bẹ́ẹ̀ ni ojú gbogbo wọn yóò fọ́ tí wọn ó sì bẹ̀rẹ̀ sí para wọn. Ó láyé wa pẹ̀lú pé iyanrìn náà jẹ́ iyanrìn tí ń bẹ ní etí ìsálú ọ̀run tí ẹlẹ́dàá ṣe pàtàkì fún àwọn ẹni fún àti máa bu ìfọ́jú lu àwọn ẹni tí ó bá ń di ẹnì kejì wọn lọ́wọ́ nípa ohun rere. Obìnrin yìí sọ fún Kàkó kí ó má mú kùmọ̀ rẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n òun kọ̀. Gbogbo wa wí fún un ṣùgbọ́n kò gbọ́. Ó ní ìkarahun kì í yàgbín, ìkarahun ìgbín kì í yàgbín. Ńgbè tí mo bá ń lọ, tèmi tí kò mọ̀ mí ní lọ. Ńgbà tí àkókò sì ń lọ, Ìmádòye pa wá lẹ́nu mọ́ pé kí a fi sílẹ̀ tí òun ti kùmọ̀ rẹ̀. Ìmádòye sì wí fún ọba pé àti ṣe tán. Ó ya Ògòǹgò lẹ́nu o láti rí i pé Kàkó ni a tó yàn. Ó sì ní èrò pẹ̀lú pé inú ìjà ilé yìí ni yóò kú sí. Ó mú Kàkó ó di ẹ̀yìn odi ìlú náà, gbogbo wa sì tẹ̀lé wọn. Gbà tí a jáde ní ìlú tán tí a sì rìn díẹ̀ nínú igbó, a já sí ibi tí ó tẹ́jú pẹrẹsẹ kan báyìí. Ilẹ̀ ibẹ̀ kún fún yanrìn, kò sì sí ewéko kankan rárá. Ní òro ibẹ̀ ó tó máìlì kan, ní ìbú ibẹ̀ ó tó máìlì kan. Ńgbà tí a dé ibẹ̀, Ògòǹgò dúró, ó mú màlúù kan, ó pa á láti fi rúbọ sí àwọn ewin ilẹ̀ wọn ni. Ìmádòye náà sì yára mú ẹyẹlé pẹ̀lú àdàbà kan, ó pa wọ́n, ó fi wọ́n rúbọ. Ó wí pé iyẹ̀ ni yẹyẹlé, dídẹ̀ ní dé àdàbà lọ́rùn, iyẹ̀ ni kí ó yẹ Kàkó lónìí dandan. Bí Ìmádòye ti ń parí òrùbọ tirẹ̀ tán ni Ògòǹgò mú omi tí ó dà síwájú tí ó sì bẹ̀rẹ̀ ọ̀fọ̀ pè. Ńgbà tí ó pẹ́ tí ó ti ń pe ọ̀fọ̀ yìí ni àwọ̀ iwájú wa tí àwọn ewin ń bọ̀ bí eṣú. Ẹ̀rù bà ní. Kàkó múra, ó ń lọ pàdé wọn. Ńgbà tí àwọn náà sì rí i, wọ́n túbọ̀ múra, wọ́n ń sáré bọ̀ lọ́dọ̀ rẹ̀. Láìpẹ́ wọ́n kàn án lára. Ní ìgbà tí ogunlọ́gọ̀ àwọn eṣú bá kan oko àgbàdo kékeré, wọ́n bò ó bí ìgbà tí ẹgbẹ̀rún àwọn èèrà bá bo ẹ̀rún oúnjẹ. Kàkó ti gbàgbé. Kàkó ti gbàgbé ohun tí ìbá ṣe, ó fa kùmọ̀ rẹ̀ yọ. Ó bẹ̀rẹ̀ sí ní lù wọ́n wéré, ó pa bíi 50 nínú wọn. Ṣùgbọ́n kí ni 50 já mọ́ lára òkè àìmọye. Gbogbo wọn bò ó ṣìkanṣìkan. Èyí tí ó ń gún lára ń gún lára, èyí tí ń gún lára ń gún lára, èyí tí ń gé jẹ ń gé jẹ, èyí tí ń lù ń lù, èyí tí ń jalè kánná ń jalè kánná. Ìrora ńlá ni ó jẹ́ fún Kàkó. Ńgbà tí ó sì pẹ́ tí wọ́n ti bò ó tó bẹ́ẹ̀ tí a kò fi rí ara rẹ̀ lóde mọ́, ìrànlọ́wọ́ wí fún Olóńyọ̀ kí ó bẹ̀rẹ̀ sí lu ìlú rẹ̀, kí ó sì máa kọrin, kí ó rán Kàkó létí ohun tí àwọn sọ fún un kí ó ṣe. Olóńyọ̀ bá bẹ̀rẹ̀ mú orin o. Bí ó ti ń lu ìlú rẹ̀ tí ó sì ń kọrin ni iná bẹ̀rẹ̀ sí jó, tí èéfín sì gba gbogbo ibi tí a wà, àti àwa ni o, àti ọba ni o, àti àwọn ewin ni o. Olókòlòkò fi ìjà sílẹ̀, gbogbo wọn mú ijójó. Ǹbí tí a ti ń jó yìí ni Kàkó ti gbọ́ ọ̀rọ̀ tí Olóńyọ̀ sọ.
wéré ó buyanrìn láti inú àgbo rẹ̀ ó dà lu àwọn ewin náà ojú gbogbo wọn sì fọ́. lẹ́yìn èyí ni ìrànlọ́wọ́ sọ fún ẹni tí ń lu ìlù kí ó dáwọ́ dúró òun sì ṣe bẹ́ẹ̀ nígbà àwọn ewin náà sì bẹ̀rẹ̀ sí lu ara wọn títí wọ́n fi pa ara wọn tán tí ó kù ẹnìkan ṣoṣo. Kàkó sì fi kò mọ́ rẹ̀ lu ẹnìkan náà pa. bẹ́ẹ̀ ni a parí iṣẹ́ kejì tí Ògòǹgò bàbá ẹyẹ fún wa. kí a tó kúrò níbẹ̀ ó bá àwọn ẹyẹ wọ̀nyí sọ fún wa kí a mọ̀ ìtì lọ kí a kúkú parí iṣẹ́ kẹta. ó wí fún wa pé ẹnìkan wà orúkọ rẹ̀ a máa jẹ́ Wèrè Ọ̀run. ọkùnrin yìí burú tó bẹ́ẹ̀ tí Ẹlẹ́dàá fi lé jáde láti ọ̀run tí ó sì fi mú un wá sí ìlú àwọn ẹyẹ. ó wí pé bóyá ibi tí ó bá ń gbọ́ ohùn dídùn àwọn ẹyẹ ọkàn rẹ̀ lè rọ̀ kí ó sì fi ìwà jàgídíjàgan sílẹ̀. ṣùgbọ́n dípò kí àwọn ẹyẹ máa kọrin kí ọkàn Wèrè Ọ̀run máa rọ̀ ohùn líle ni wọ́n máa ń wí fún un. bí wọ́n bá ti ń fẹ́ pa ẹnìkan wọ́n á pe Wèrè Ọ̀run láti ilé rẹ̀ nínú ihò wá wọ́n á sì fi olúwa rẹ̀ fún un. wéré òun á sì pa olúwa rẹ̀ jẹ. ìbá jẹ́ ènìyàn ìbá ṣe ẹranko ìbá ṣe ẹyẹ ìbá ṣe ewin ìbá ṣe ọkùnrin búburú náà ìbá ṣe ewin ilé ọkùnrin búburú náà kò jìnnà sí ibi tí a wà yìí. ńgbà tí Kàkó sì tún sọ pé òun fẹ́ jà díẹ̀ sí i àfi sílẹ̀ kí ó pa etí ọwọ́ rẹ̀. nígbà tí àti àwa àti Ògòǹgò sì dé ibi ilé ọkùnrin náà tí Ògòǹgò ké sí i tí ọkùnrin yìí sì ń bọ̀ gbogbo ilẹ̀ bẹ̀rẹ̀ sí mì àpá àrá sì bẹ̀rẹ̀ sí sán eruku sì bẹ̀rẹ̀ sí kù sí ojú ọ̀run ìdí wa di omi nítorí ẹ̀rù díẹ̀ ló sì kù kí n yàgbẹ́ sí ṣòkòtò mi. nígbà tí ó ṣe tí òun náà yọ lọ́kànkán ojú rẹ̀ dàbí ẹ̀yìn iná èémí imú rẹ̀ sì dàbí ooru omi tí ó gbóná girigiri. ó ń bọ̀ lọ́dọ̀ wa Kàkó náà sì ń tọ́ ọ lọ. ńgbà tí ó ṣe wọ́n pàdé wọ́n sì bẹ̀rẹ̀ mú ìjà. èrò tirẹ̀ ní pé kóun ó fa Kàkó ya níwọ̀n ìṣẹ́jú kan ṣùgbọ́n ọrùn rí bí òun ti rò. Kàkó pàápàá ń pèrò àti fa òun náà ya. wọ́n jà títí eruku fi kù sí ojú ọ̀run tó bẹ́ẹ̀ tí a kò rí àwọn méjèèjì dáadáa mọ́. ìjà òun náà kò ṣeé fi ẹnu sọ tán sínú ìwé yìí nítorí àkókò ń lọ. ìgbà tí ó pẹ́ sá tí inú gbé Wèrè Ọ̀run ẹni tí kò tí ì bá irú ènìyàn bíi Kàkó jà rí ó tu itọ́ sí ọwọ́ rẹ̀. ńgbà tí ó sì pe ọfọ̀ sí i tí ó fi itọ́ náà ra orí gbogbo ara rẹ̀ gbiná tó bẹ́ẹ̀ tí Kàkó fi sá sẹ́yìn nítorí kò ṣeé dì mú mọ́. eléyìí bí elégbèdè ọdẹ nínú òun àti àràmàǹdà ọkùnrin sì pa agoro sí ọkùnrin náà wọ́n ń bá a jà ṣùgbọ́n nígbà tí ó ṣe elégbèdè ọdẹ pàápàá kò lè gbé e mọ́ òun náà sì sá sẹ́yìn. àràmàǹdà ọkùnrin ò tilẹ̀ mọ nǹkan kan nítorí ìwà ìṣẹ̀dá tirẹ̀ yàtọ̀ bí ó ti ń jà tó rìn òtútù ń pa rìn. gbà tí ó pẹ́ iná yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí a ò tilẹ̀ rí ẹnikẹ́ni nínú wọn mọ́. iná bo gbogbo wọn ó jó tó wákàtí méjì kí ó tó kú. gbà tí iná náà sì kú ó kú Wèrè Ọ̀run ní abá. àràmàǹdà ọkùnrin sì jókòó lé e lórí ó bú sí ẹ̀rín ó wí pé mo ti pa á. ẹ wá wò ó n ò tilẹ̀ mọ̀ pé mo jà rárá àfi òtútù díẹ̀ tí ń pa mí. báyìí ni a parí iṣẹ́ mẹ́ta tí àwọn ẹyẹ fi fún wa láti ọwọ́ Ògòǹgò bàbá wọn. lẹ́yìn tí a parí àwọn iṣẹ́ náà tán ó bá pè wá láti jẹun ó sì ṣe àsè ńlá fún wa. olókòlòkò wa jẹ ó yó Kàkó jẹ tó ti ẹni 6 ó sì mu tó akèǹgbè ọtí kan ṣùgbọ́n nígbà tí ó mu ọtí yó tán ó súnmọ́ ọba ó fi ọwọ́ gbá a lórí ó wí pé orí rẹ̀ yìí máa ń dán o. ìwà yìí bí àwọn ẹyẹ nínú wọ́n sì bá wa fìjà pẹ́ ta. ńgbà tó pẹ́ tí mo wòye pé ọwọ́ wọn lè ju tiwa lọ tí gbogbo wọn sì pọ̀ jù wá lọ. mo mú ọ̀kan nínú àwọn atare tí egbére fún mi ní ìjẹlò mọ́ là á. ńgbà tí mo sì kó ẹyọ inú rẹ̀ jáde mo fi ọ̀kọ̀ọ̀kan fún àwọn ẹlẹgbẹ́ mi èmi náà sì gbé ọ̀kan mi. wéré tí atare wọ̀nyí dé inú wa ní ìyẹ́ bẹ̀rẹ̀ sí ní hù ní apá wa àbá bẹ̀rẹ̀ sí fò sí ojú ọ̀run kí a lè mọ̀ bá a sá lọ. ṣùgbọ́n àwọn ẹyẹ náà fò tí wá o ìjà ńlá sì ṣẹlẹ̀ lójú ọ̀run. ìjà náà pọ̀ gidigidi ńbẹ̀ ni wọ́n sì ti pa Jàǹdùkú àbúrò Kàkó àti Ojúrí àbúrò Ìmádòye. níkẹyìn sá aborí àwọn ẹyẹ náà a sì kọ orí sí ọ̀nà òkè Láńgbòdo à ń fò lọ. ìgbà tá a fò díẹ̀ Kàkó dámọ̀ràn pé ó yẹ kí a máa fi ẹsẹ̀ rìn lọ nítorí pé fífò tí à ń fò ní bẹ́ẹ̀ ni pé à ń sojo ní orí. gbogbo wa gbà bẹ́ẹ̀. gbà tí mo sì fún wọn ní atare mìíràn láti inú àpò mi tí èmi àti àwọn sì jẹ́ ìyẹ́ àpá oníkálukú wa wọlé a sì bẹ̀rẹ̀ sí fi ẹsẹ̀ rìn lọ. láìpẹ́ a dé ìlú àwọn ẹranko
ojú wa sì rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣùgbọ́n n ò ní lè sọ wọ́n nísinsìnyí. mo lè fi etí yín bá a ṣá pé ńbẹ̀ ni eyín mi ti ká o. ọ̀gán eyín mi láti ọjọ́ náà n kò sì tí ì rí eyín jẹun dáadáa mọ́. mo di onífèrèsé lẹ́nu. lẹ́yìn tí a kúrò ní ìlú àwọn ẹranko a kọjá odò aró a sì kọjá odò ẹ̀jẹ̀ a dé ìlú àwọn ọkùnrin tí wọ́n ní apá méjìlá a sì kọjá lọ́dọ̀ àwọn agánnigan obìnrin méje nì tí wọ́n máa ń sọkún títí ọjọ́ ayé wọn. ṣùgbọ́n mélòó ni kí n sọ, mélòó ni kí n rò, mélòó ni kí n wé nípa àwọn tí ojú wa rí ní ibi tí mo kà sílẹ̀ wọn nì. wọ́n pọ̀ ju ohun kíkà lọ. dídákẹ́ ńlọ́yà. ńgbà tó pẹ́ díẹ̀ tí a gun òkè kan báyìí dé orí ni à ń wo àgbákò bọ̀ níwájú wa tí ó ń gun òkè náà bọ̀ lọ́dọ̀ wa ní òdì kejì. bí mo ti rí i mo ké pé àgbé. ìgbà tí àwọn èròkè láǹgbòdó wọ̀nyí sì gbé mí ìdí rẹ̀ tí mo fi ké bẹ́ẹ̀ tí mo sọ fún wọn inú gbé Kàkó àti àwọn akọni yòókù. kó sì tó dé ọ̀dọ̀ wa ìfòyẹ́ ta ọfà sí i. ọfà rẹ̀ bá ṣùgbọ́n kò wọlé sí i lára. ó sì tún ta ìkejì bákan náà. ó ta ìkẹta kò sì yí padà. báyìí ni ó ṣe tí ó ta ọfà rẹ̀ méjèèje sí i tí kò ran àgbákò. ó múra ó ń bọ̀ lọ́dọ̀ wa. bí ó ti kù díẹ̀ kí ó dé ọ̀dọ̀ wa tí ìfòyẹ́ sì rí i pé ó kọjú sí apá ọ̀dọ̀ òun. ó ta ọfà kẹjọ sí i. ó ti gbàgbé pé òun ò gbọ́dọ̀ ta ju ọfà méje lọ. eléyìí sì mú kí inú bí Sokoti ẹni tí í ṣe alágbẹ̀dẹ ọ̀run. ó fún àgbákò ní agbára láti ìsálú ọ̀run wá. òun sì dá gbogbo wa lójúrú. ńgbà tó pẹ́ díẹ̀ mú kégbe Ọlọ́run ó sì gbọ́. gbà tí àgbákò ṣubú lulẹ̀ ó di ejò ọlọ́mọ Kàkó lára. ó sì gbé Kàkó lulẹ̀ àti ejò náà àti Kàkó sì bẹ̀rẹ̀ sí yí ara wọn mọ́lẹ̀ kétékété láti orí òkè lọ sí ìsàlẹ̀. gbà tí wọ́n yí dé ìsàlẹ̀ tán àgbákò tún di iwin padà. ńgbà tí Kàkó sì fi gbogbo agbára rẹ̀ gbé ó dá a ní àdápa. bẹ́ẹ̀ ni Kàkó pa àgbákò a sì mú ọ̀nà wa pọ̀n à ń lọ. ọ̀pọ̀lọpọ̀ ìdí náà ni a tún bá pàdé o ṣùgbọ́n n ò rí àyè sọ wọ́n tán nísinsìnyí. n ó fi ẹnu bà ọ̀kan sí i. lówùrọ̀ ọjọ́ kan báyìí ni bí a ti ń rìn lọ ni adédé rí ọkùnrin kan tó ń bọ̀ lẹ́yìn wa. orúkọ ẹni tí máa jẹ́ Ẹ̀gbin. kí a tó rí òun pàápàá ni a ti bẹ̀rẹ̀ sí gbọ́ òórùn rẹ̀. ẹ̀yin ọ̀rẹ́ mi, láti ọjọ́ tí mo ti dé inú ayé n kò bá irú ohun ìríra bí ọkùnrin yìí pàdé rí o. gbogbo ọmọ ìka ẹsẹ̀ rẹ̀ kìkì jìgá ni. àwọn jìgá náà pọ̀ tó bẹ́ẹ̀ tí wọ́n gé púpọ̀ nínú àwọn ọmọ ìka ẹsẹ̀ rẹ̀ náà ní ìwọ̀nsí náà wọ́n sì tò sí i láti àtẹ́lẹsẹ̀ dé orúnkún. ọ̀pọ̀lọpọ̀ nínú wọn á mọ̀ tìkálà rẹ̀ yọ sílẹ̀ bó bá ti ń rìn lọ. oríṣiríṣi ojú ló wà ní ẹsẹ̀ rẹ̀. ewé ni òun sì máa ń fi bò wọ́n lójú nítorí èyí tí ó bá kéré jù nínú wọn ń lọ mọ bí àtẹ́lẹwọ́ mi. ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ojú náà ni òun kò fi nǹkan kan bò nítorí ewé kékeré kò ká wọn. wọn á máa ṣe omi pẹ̀lú ètú. bí ó bá ti ń kọjá Ẹ̀gbin kì í nu ìdí. bí ó bá yàgbẹ́ ìyípa mí àti ọdún mẹ́ta ń bẹ ní ìdí rẹ̀. bí ó bá ń dúró àwọn aràn àti jẹ̀díjẹ̀dí á máa jáde ní ìdí rẹ̀. wọ́n á máa rìn ní ara ká òun á sì máa fi ọwọ́ fà wọ́n kúrò ní ẹ̀gbẹ́ rẹ̀. bí ó bá yàgbẹ́ kì í bẹ̀rẹ̀ kì í sì dúró ní ojú kan. á máa yàgbẹ́ bí ó bá ti ń rìn lọ. ìmí á máa já sí ní ẹsẹ̀ á sì máa já sí ní itan. onírúurú owó àti ìléròrò ni ó yí ẹ̀gbẹ́ ọkùnrin náà ká. ọ̀kọ̀ọ̀kan wọn tóbi ju ẹsẹ̀ mi lọ. wọn á máa tú sí i lára. wọn á sì máa fi ọwọ́ ba omi wọn á máa fi sí ẹnu. Ẹ̀gbin kì í wẹ̀ ìwọ̀ ni. ìpín ojú rẹ̀ dàbí èébì ẹni tí ó jẹ ẹ̀kọ. á máa rùn bí ẹran tí ń rà á sì máa ṣe ìdín jáde. ọrùn rẹ̀ dàbí ara ọ̀pọ̀lọ́. èérí ayébáyé sì lẹ̀ mọ́. ó dúdú bí ọṣẹ. ekòló, ejò, àkekèé àti onírúurú ẹ̀dá fàyàfà ni mọ́ jáde lẹ́nu rẹ̀ bí ó bá ń sọ̀rọ̀. òun á sì mọ́ jẹ wọ́n bí oúnjẹ nígbà tí ebi bá dé sí i. ikùn ò lè ṣe kó tán ní imú Ẹ̀gbin. ikùn ò lè tán ní imú Ẹ̀gbin láéláé. òun ní fi ṣe omi wá oúnjẹ. òun ní sì mú bí omi. ẹ̀yin ọ̀rẹ́ mi, ń bá díẹ̀ tí mo rántí nípa ọkùnrin náà nìyí o. ńgbà tí ó dé ọ̀dọ̀ wa tí ó bú sí ẹ̀rín tí ó sì fẹ́ eyín rẹ̀ pípọ́n nì sóde. a bẹ̀ kí ó jọ̀wọ́ máa lọ. ìgbà tí ó sì pẹ́ ó bá ti ara rẹ̀ lọ. ṣùgbọ́n ọkùnrin kan báyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀tọ̀ tí ṣe àbúrò àràmọ̀ǹdà ọkùnrin tẹ̀lé.
ó bá a lọ títí di òní olónìí o, a kò sì rí i mọ́. A ò rìn ju ọjọ́ mẹ́ta lẹ́yìn èyí nígbà tí a ń gbọ́ àkùkọ ọ̀run tí a sì já sí ọ̀nà títì kan tí ó lọ ran gbọdán sí ìsálú ọ̀run. Bí a ti já títì yìí ni a pàdé àwọn ọkùnrin arẹwà méjì kan tí aṣọ ń fúnni ní. ńgbà tí wọ́n sì rí wa wọ́n kí wa dáadáa, wọ́n bi wá ibi tí à ń lọ, a sì sọ fún wọn. a sì sọ fún wọn pé òkè Láńgbòdo ni à ń lọ. Inú wọn dùn púpọ̀, wọ́n sì ṣe àpèjúwe ọ̀nà fún wa. Wọ́n wí pé títì tí à ń rìn lọ. wọ́n wí pé títì tí à ń rìn lọ ni ọ̀nà ìsálú ọ̀run ni ó lọ, àti pé nígbà tí a bá rìn díẹ̀ sí i a ó rí ọ̀nà òkè Láńgbòdo lápá ọ̀tún. Bodè èyí tí wọ́n kọ àkọlé yìí sí, ọ̀nà òkè Láńgbòdo ni èyí, ìlú àwọn ọlọ́gbọ́n ní í ṣe. Wọ́n tún wí fún wa pẹ̀lú pé bí a bá ń tọ títì náà lọ tí a kò bá sì yà sí ọ̀nà òkè Láńgbòdo, a ó rí wípé ọ̀nà yóò tún pín sí méjì níwájú. Ní apá ọ̀tún yóò lọ tí apá ọ̀tún yóò lọ sí ìsálú ọ̀run, tí apá òsì yóò lọ sí ọ̀run àpáàdì. Wọ́n sì tún kìlọ̀ fún wa pé kí a ṣọ́ra kí a bàa lè yà sí ọ̀nà òkè Láńgbòdo, nítorí oríta ibẹ̀ kò jìnnà sí ìsálú ọ̀run gbangba ni a ó sì máa gbọ́ orin tí wọ́n bá ń kọ lọ́run. Bí a kò bá sì ṣọ́ra a ó yà sí ọ̀nà ọ̀run, bí a bá sì ṣe bẹ́ẹ̀ ìyọnu ńlá ni a ó bá pàdé, nítorí ara ènìyàn ni à ń gbé lọ. Àwọn oníbodè kò sì ní jẹ́ kí a ṣe bẹ́ẹ̀ wọ ìlú ọ̀run. èyí ni pẹ̀lú lè mú kí ẹranko burú pa wá jẹ tàbí kí a di ìwọ̀n inú igbó. Báyìí ni wọ́n sọ fún wa, a sì dúpẹ́ lọ́wọ́ wọn. Ńgbà tí a rìn díẹ̀ síwájú a bẹ̀rẹ̀ sí gbọ́ orin ọ̀run. Ó dùn mí láti sọ fún yín pé n kò rí ọ̀rọ̀ tí ó lágbára tó láti fi láyé yín bí orin náà ti dùn tó. N kò tí ì gbọ́ irú rẹ̀ rí, a kò sì lè rí irú rẹ̀ nínú ayé títí láéláé. Àwọn ẹni tí ń kọrin náà pọ̀, ṣùgbọ́n bí ẹni pé ẹnìkan ló ń kọrin ni òun rí, ó papọ̀ sí ọ̀kan. Orin náà dùn tó bẹ́ẹ̀ tí nígbà tí a dé oríta ọ̀nà òkè Láńgbòdo a dúró, a kò sì fẹ́ lọ mọ́. Mi tí a dúró ní ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Kẹ̀kẹ́ Ògún, tí í ṣe àbúrò Olóńyọ̀, ti bá ọ̀nà ìsálú ọ̀run lọ. A sọ fún un kí ó má ṣe lọ, kò gbà sí wa lẹ́nu. Mi tí a ti ń sọ yìí náà, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ni ó tún fẹ́ lọ. Ìgbà tí Ìmọ́dòye ti rí bí gbogbo wa ti ń ṣe, ó sọ fún Olóńyọ̀ kí ó bẹ̀rẹ̀ sí kọrin, kí ó rán wa létí ìdí rẹ̀ tí a fi wá. Òun náà bá bẹ̀rẹ̀ mú orin, ó kọrin títí gbogbo igbó fi pariwo, tí òun rẹ̀ sì fi gba gbogbo agbègbè ibẹ̀. Lẹ́yìn náà ni ọkàn wa tó sọjí tí a yà sí ọ̀nà òkè Láńgbòdo. Ṣùgbọ́n bí Kẹ̀kẹ́ Ògún ti rìn, a kò mọ̀ di òní olónìí o. Àwọn ẹlòmíràn ní ẹranko burú ti pa, àwọn ẹlòmíràn ní ṣe ni ó yí padà tí ó di iwin. Àwọn ẹlòmíràn yìí sọ pé ṣe ni àwọn oníbodè ọ̀run ṣàánú fún, tí wọ́n gbé ẹ̀wà ìkú wọ̀ ọ́, tí ó sì ti ibẹ̀ lọ sí ọ̀run. Ṣùgbọ́n olókòlòkò ń sọ tirẹ̀ ni, a kò mọ èyí tí a bá gbàgbọ́. Èyí tí ó ṣàdánilójú pàtàkì ni pé ó lọ lójú wa kò sì padà bọ̀ lójú wa. A rìn títí a kò tètè dé òkè Láńgbòdo. Ńgbà tí ó sì rẹ̀ wá tí ilẹ̀ ń ṣú lọ, a sùn ní ojú ọ̀nà. A ṣe ibẹ̀ ò jìnnà mọ́. Ńgbà tí a jí ní òwúrọ̀ ọjọ́ kejì tí a wo àpò wa, oúnjẹ ti tán. Ẹ̀rù sì bà wá kí a má bàa ṣàìdé òkè Láńgbòdo títí ebi yóò fi pa wá kú. Ẹ̀rù bá ti bà wá o, bí kò ṣe pé mo ti gbàgbé kí n mú aṣọ tí ìyàwó mú fún mi ní ìgbà ìkejì tí mo lọ sínú igbó irúnmọlẹ̀ ní Ìjẹ̀ló, kí ó tó di pé ìyàwó mi náà bá ilé rẹ̀ ní ọ̀gbọ̀n ẹ̀ nísàlẹ̀ lọ. Ilé ni mo fi aṣọ náà sí ńgbà tí a ń bọ̀ ní òkè Láńgbòdo, nítorí bẹ́ẹ̀ yìí ní bá wà lọ́wọ́ wa. Bí a bá ti béèrè oúnjẹ lọ́wọ́ rẹ̀, wéré ní ilẹ̀ ìbá kún fàlàfàlà. Síbẹ̀síbẹ̀ náà sá, a ò rìn ju kékeré lọ. Ńgbà tí a dé ibi tí à ń lọ, kí a sọ òótọ́ kọ́, òkè Láńgbòdo dára ní ìlú, ó sì tóbi gidigidi. Ẹwà ìlú náà pọ̀ ju ohun kíkà lọ. Àwọn òpópónà rí gbọ̀nràngàdà, wọ́n fi idẹ tẹ́ gbogbo wọn. Wọ́n fi dígí ṣe ògiri ilé, wọ́n fi fàdákà ṣe ilẹ̀kùn, wọ́n fi wúrà ṣe fèrèsé. Ààfin ọba sì dàbí àṣẹ̀ṣẹ̀ yọ oòrùn. Òwúrọ̀ tí ń fi ògo Ọlọ́run ọba hàn. Ọba pàápàá lé téńté bí òṣùmàrè sí orí ìtẹ́, ojú rẹ̀ gún rebete. Gbàtí a dé ìlú náà, aránṣẹ́ lọ sọ fún ọba. Inú rẹ̀ sì dùn láti gbọ́ pé a dé. Ó pàṣẹ kí wọ́n fún wa ní ohun jíjẹ, kí wọ́n sì fún wa ní omi mímu, kí wọ́n fi aṣọ tí ó jíire wọ̀ wá, kí wọ́n sì mú wa síwájú òun. Àwọn ìránṣẹ́ rẹ̀ sì ṣe bí òun ti rán wọn, wọ́n sì mú wa lọ síwájú ọba. Gbà tí ó rí wa, ó yọ̀ mọ́ wa,
ó kí wa dáadáa àwa náà sì bọ̀wọ̀ fún adọ̀bálẹ̀ gbọ́ọ̀rọ̀ a sì fi ohùn kan kéwé pé kábíyèsí ọba aláyélúwà. lẹ́yìn tí a kí ara wa báyìí tán ó ṣe ìlérí fún wa pé òun ó bá wa yanjú ohun tí a bá wà a ó sì padà lọ sí ilé tayọ̀tayọ̀ sí ọ̀dọ̀ ọba wa ṣùgbọ́n ó ní kí òun tó ṣe nǹkan kan nípa èyí ni a ó lọ gbé ọjọ́ méje lọ́dọ̀ ìrágbèje ní ilé olójúlé méje. ìrágbèje jẹ́ abàmì ẹ̀dá kan tí ó gbọ́n púpọ̀ ọlọ́gbọ́n ṣoṣoro ni ọ̀run ni ó sì ti bá ọgbọ́n ṣoṣoro náà wá. ògódògo ni ẹni tí mọ̀ ìkòkò ọ̀run òun ní ṣe iṣẹ́ àwọn ọmọ tuntun tí ẹlẹ́dàá bá ń fi fún aráyé lọ́dọọdún iṣẹ́ rẹ̀ náà ni ó fún ní orúkọ yìí nítorí ìgbà tí ó bá ti mọ ọmọ kan tán tí ó bá wò ó inú rẹ̀ á dùn pé iṣẹ́ ọwọ́ òun ni òun á sì máa fi èèyàn fún ọlọ́run á máa wí pé ògo ọlọ́run yọ ògo ọlọ́run di ògo sí ìwọ ọmọdé yìí lára ìgbàkúùgbà ni ó máa ń sọ báyìí ọ̀rọ̀ rẹ̀ yìí náà ló sì jẹ́ kí àwa ará ọ̀run kúkú sọ orúkọ rẹ̀ di ògódògo èyí ni ní ògo di ògo. ìgbà tí ó bá ti ṣe àwọn ọmọdé tán a kó wọn lọ sí ọ̀dọ̀ Sokoti tí ṣe alágbẹ̀dẹ ọ̀run àwọn méjèèjì á sì sun àwọn ọmọ wọ̀nyí nínú iná ńlá tí ń bẹ ní àgbẹ̀dẹ Sokoti bí wọ́n bá yìí ti sun wọ́n tán wọ́n á kó àwọn ọmọ náà tọ̀ ọlọ́run lọ ní ìbẹ̀rẹ̀ ayé pátápátá lẹ́yìn ìṣẹ̀dá Ádámù àti Éfà àwọn tí wọ́n jẹ́ bàbá àti ìyá wa ìkíní èrò ẹlẹ́dàá ni pé bí wọ́n bá ti kó àwọn ọmọ náà wá bẹ́ẹ̀ kí òun fi ẹ̀mí fún wọn lẹ́yìn náà kí wọ́n sì pàṣẹ kí wọ́n lọ wo ẹ̀wà ìkú ní ilé ògódògo nítorí onírúurú ẹ̀wù ní bẹ ní ilé rẹ̀ tí ikú ń bẹ tí àìkú sì ń bẹ àǹfààní tí eléyìí ìbámu wa ni pé a kì bá ti máa kú nínú ayé àwọn baba ńlá wa àti àwọn ìyá ńlá wa ni wọn ìbá sì wà láyé lónìí dájúdájú ọgbọ́n ayé ìbájú eléyìí lọ àwọn ilé ńláńlá tí wọ́n wà ní ilẹ̀ Íjíbítì di òní yìí tí wọ́n jẹ́ ilé tí ìrandíran àwọn baba ńlá wa ti fi òkúta mọ àti oríṣiríṣi àwọn àràmàǹdà tí wọ́n jẹ́ ìyanu ayé fún wa nísinsìnyí tí àwọn ìṣáájú wa ti fi ọgbọ́n orí wọn ṣe ní ìbáyé wa dáradára ṣùgbọ́n orí burúkú ò jẹ́ kí àgùntàn níwò ẹsẹ̀ búburú tí àwọn òbí wa ti ṣáájú ti ṣẹ̀ kò jẹ́ kí ẹlẹ́dàá ṣe bí èrò rẹ̀ mọ́ dípò ẹ̀wà ìkú òun á pàṣẹ kí àwọn ọmọ tí ó bá ń bọ̀ nínú ayé gbé ẹ̀wù ikú wọ̀ kí ayé wọn bá jẹ́ àfiọwọ́bà sílẹ̀ fún wọn ṣùgbọ́n ní ọjọ́ tí ìrágbèje gba ẹ̀mí tirẹ̀ tí ó wá sí ilé ògódògo láti wọ ẹ̀wù kò bá onítọ̀hún nílé dípò kí ó sì dúró rèé ó bọ́ sí ibi tí àwọn ẹ̀wù wọn ní wà ó gbé ẹ̀wà ìkú wọ̀ ó sá wá sínú ayé ní ojú rẹ̀ jẹ́ pé ọlọ́run rán ìrágbèje láti lọ hu irú ìwà báyìí síbẹ̀ gẹ́gẹ́ bí ìlànà tí ẹlẹ́dàá ti ṣe ẹ̀wà ìkú tí ń bẹ ní ilé ògódògo lágbára lórí ẹ̀mí tó bẹ́ẹ̀ tí ìrágbèje kò lè kú mọ́ nítorí ẹ̀wù náà pàápàá ni àwọn abàmì ẹ̀dá owó ọlọ́run máa ń wọ̀ ní òde ọ̀run bẹ́ẹ̀ ni ó ń gbé inú ayé o tí ò kú tí ojú rẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ọgbọ́n ayé sì yé kedere ṣùgbọ́n nígbà tí ó ṣe ayé sú ó sì wá sí òkè láńgbòdo ó ń lo oríṣiríṣi ọgbọ́n inú rẹ̀ níbẹ̀ iyàrá méje ní ilé tí ó ń gbé ní orúkọ ilé náà pàápàá sì máa jẹ́ ilé olójúlé méje yàrá kọ̀ọ̀kan ló máa ń gbé lóòjọ́ bí ó bá ti gbé ilé yìí lónìí á gbé tọ̀hún lọ́la ní ọjọ́ tí a dé òkè láńgbòdo ni ọba ti ránṣẹ́ sí i pé à ń bọ̀ wá gbé ọ̀dọ̀ rẹ̀ fún ọjọ́ méje ṣùgbọ́n ààfin ni a sùn ní ọjọ́ tí mò ń sọ yìí báyìí la parí orí karùn-ún ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀ látọwọ́ ọ̀jọ̀gbọ́n D.O. Fágúnwà pẹ̀lú ògo Ọlọ́run orí kẹfà láti tẹ̀ síwájú láìpẹ́ àkọlé ti mẹ́ńbẹ̀ ọjọ́ ìkíní lọ́dọ̀ ìrágbèje ní ilé olójúlé méje ẹ má gbàgbé tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ nìyí tẹ̀ wá sí orí ìkànnì yìí ẹ̀yin Ẹwà Èdè Yorùbá TV ẹ gbìyànjú láti subscribe ẹ láìkì ẹ kọ́mẹ́ǹtì báwo lẹ ṣe ń gbádùn ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀ sí pẹ̀lú àwọn ìwé bẹ́ẹ̀ tá a ti kà sẹ́yìn láti fi ṣe kóríyá fún àwa tí a ń kà á náà ni kò sí nǹkan méjì bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ bá mi sọ ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +1 937 969 0257 +1 937 969 0257.
57. ẹ má gbàgbé láti subscribe sáwọn YouTube channel mi gbogbo wọn pátápátá òun náà ló láǹfààní kan tàbí méjì tàbí nǹkan àgbádùn kan tàbí kejì tàbí ẹ̀kọ́ kan tàbí kejì tá a lè rí mú bẹ̀. lára wọn ni àkàndá ọ̀rọ̀ Awíkonko, ẹwà èdè Yorùbá TV, akọ́mọlédè Yorùbá TV, òwe Yorùbá TV fún ẹ̀yin tí ẹ fẹ́ kọ́ òwe tàbí mọ òwe síwájú sí i, oríkì Yorùbá TV láti mọ oríkì orílẹ̀ yín dáadáa, ìkórìtà kò yé mi fún àwọn ìṣẹ̀lẹ̀ àgbọ́sọgbánù àti àṣà Yorùbá TV níbi tá a ti ń sọ̀rọ̀ nípa àṣà lọ́lọ́kan ọ̀jọ̀kan, àwọn orin ayé àtijọ́ ìbẹ̀rẹ̀ ti mọ bá wọn pàdé pẹ̀lú ògo Ọlọ́run. Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ mi, èdè àti àṣà Yorùbá ò ní parun, àjùwà ṣe o.